fojú iná kó tó di ohun àpọ́nlẹ́sẹ̀. Ìlà tẹ́rí yẹn kò dédé dògbé nínú títa ríro láti kọ́. Ìlà tẹ́rí yẹn. Alaji o tele wo wa Ola ina je o Tom Ola ina je Ola ina je o sa so mo ti mu mo le ti mu fun so Ola ina je Ola ina je iru awon ire pe ajara aja iwo wo na gi semi o na gi semi olodu Alaji ma yinbo o Alaji ba tu Alaji ba tu Alaji ko si wa la gba tu ari ni o tori mi mo ko tu bo je isi e ko dede wa be je mi e le bere si ni harass mi ah e gugu awon eyan se wo na eh tuwa o ba bo mo ah action abagbalagba o po leti ah o ni koko o mo na o e di beyin lo ah emi mo ya laja ere abun ti ere action ma wo mi te ma seju na e mo bo se lo e ma wo igbogbo yen ma mo ma e se towo fun yin ma fun lowo pa ma ma biru dondondo fun mi seju ko jeki ko jeki ko fun obo e loju mu wo be ko so ko so lo mu wo be so lo ma ko o gbe a ti ki wa o ni se ki joko ba joko ti wala ki joko jeki wala si ki joko ba be ni wala. Now, Pierre, Sam, some of you play about what you have to make your own script. Everything will be clear. Even though it is a fool, I don't know how I like it. Okay. Sherry, to be honest, you know me do come from script to Monica. I really share tap with her on the real. But I don't do your wrong. I just share me what okay. I'm going to go easy at your work. At your point of fans, I'm going to expect the best from me. But I'm going to make me the best. So please, I'm not disappointed. Before come back, I'll see you later. Just you. Then, lori issue casting, so maybe we have any changes going on. Sherry, nipa around casting. Okay. Only observation kan lori esa. Mo boya ka lo Akin Louis tabi jide ko so kan fun character baba. Nice one, yes. Awon ti e fe ka pe yen. She ready for biz won sha. E fun ni. She mi ti mo fe sise, she mi ni ti mo ra sile. Mo ti ready lati se anything as long as she mi ba ti da ma some bills won na. Eh? There's no problem. Oh, okay. Yes, ma'am. So, I want to tell you, we are a little thing. Character, you are a winner. I want to suggest that we can do Victoria from your winner. In the morning, what do you think? Yeah, I'm okay. I'll meet you. Okay. Sorry, Amy, I'm sorry. I'm okay. I'm okay. Hey, she just can't see her own skin. She understand. She must be Victoria, Papa. Damola no pupa. So you ba suggest if we can change the corner or mejeji could be kill a few. Emoko. Taba te ma change the corner or mejeji. You ba ni ka change character to be yen. E je ka fi Damola sile. Eh, you ka go lo Adekemi Taufik. Oh wow, okay. In fact, go mo like his skin and then let ma play role dada. So e je ka. But what about omo logo ti o lo si ghetto yen? Eje ka lo ko mi se ba logo. No, no, no. Sherry pe mi sire. Good actor ni. She get point ni. But nko ko ti mo wo la rin ni pe character yin two face ni. She get point ni. So pe mi sire o le fun mi ni exactly nko ti mo fe gogbon. So I need to consider another person. Nitori market. Director Emma Bino. O ti te fi wo permission de balogun ojo mo bo ti le fi wo ah baba igboro ni baraka ni ah igboro aye gangan o gangan lo npe ni igboro aye seri bo se wa ye omo suru lere gangan ni seri te ba de ojo elegba ni abe bridge ojo elegba gangan seri bi de ti te ba ti ya sona ya baba yi wi pe fe ma lo si oju ni legbe yen gangan ile won ni two story building to wa legbe bridge gangan bus stop lo ngbe omo gboro ni ewe gbagbe market to se market olohun lo n ta jeleya temi kun ni wi pe ki se mi ti wa oke director
e ma binu mi o kon yin ni se yin se ri gbogbo kan se ba ti fe e so fun cast mi kon se mo de wa be so pon ma se dada Bemisire. What? I'm here. Oh, sorry, I don't know you are there. Oh. Ore mi celebrity lomo lati ile. Ma so fun mi pe the script yi lo wa latanu. Oh, wait. I like that one to show. Eh? Bro, ti mo be play mo se. O wa challenge. Mi o se we. Ro wo wa niyan. O lo mo ta ni to gbe ni get. Oh, won ti she cast. Mo sha ngo pe kilo eto tin ti mu e. Kilo eto tin ti mu wo nse yan to ma spray mi ti e si gbo pe mo se ma spray die die. Emi ko fi pe ko return your script yi because mo mo mi ati mo pe o le se. Papa. O se ma ni ki return script. Kini mo da to fun? Mo ma se na ni. Ah, se ni. Mo ido ko ti lata na se mo ko. Ni se to ma fi re se leya. Ku lo la fesi e pa. Dan ko tu wa lo disappoint awon fans ye o. Disappoint ke. Ati producer ati gbogbo awon crew ni mo ma surprise. Mo ma fogo. Ore mi ma fogo. Mo te trust e o like o ma challenge are na. Anyway, mo ni advice kekere kan fun. Papa de le lo o ma like. So wi kini ti mo ma gbe lura lara ro. So mo ko ju la so se se we ore mi. So wi kini yen to pa ti gbe laro bayi. To pa ti gbe lura, to pa ti de location. To taro yen si mama sise ko to de location to de location o mo pe o ti le le location ri e mama je rolling won ni tete shoot to wa gbogbo ta se rolling 5 minutes wa sare pe kiri yen lu body to ba gbe lu body ba o wa pe wa mu go yen ba wa papa ore mi to ba gun spirit to mu laaro abi to tu de location 5 minutes before action to tu gbe lura wa mo ta sere ni wa fogo a fe le for de ector lori ko e se a fe spirit ye se o You be shallow, love. I know. You move with them, especially you. Se ma worry o ba mi wa chips bo ati chicken mi se mo laye laye o le ni bera enikeni bo enikeni ko abi kini ma sagberu gbe so nbe o ma gberu ko ma gbe so o se rato mada o foju ina ko to do PM, kilo n da wa du rojo tin lo. Me ko ton se fadun ni dakaro na ni o. Popo yo dile wa ju da. Baba, o na ni mo se na. Me ko be jo se ki a e jo mo. Na na mi lo be se kan. E ku jo ko. E pe artist wa jade. I'm on time to go through script here. Okay. My producer, Shewapa. Ah, my screen diva, Mwa, okay, ma. Shey, no, Wapa. Shey, like costume, Misha? Eh, woman, love costume. In fact, especially one your own damn long. Eh, kan jo ma e ba mi da action bo le gidi mi. E ma wo ri Olorun fun wa se. All right, se. Omo mi ni wa se. Eh. Ni e meje ki rin yen. Babe, Fausa. Oso. E ku se sa. Se adupe lo ti wa ko gbe. O fun ni. Ele o se mi lewa ti ma mu. Ele mo si gbe oni to ba de o. Eh. Se jo so fo sha. Ma lo ro. Gbogbo. Babes, but what's the ring of Tutum? Ah, oh, there's so full PM, Kobe and Rapi, Connor. Oh, on tag, we got to like go country. What? Do I yabba? I go to that. The shop yard can come there on time. Okay, dear moon, not of makeup. What's your tongue? What about double job? What's your alarm? What's your alarm? Yes, you shall. Ila sin be. O de ni je. O tu de camera bo lori buku ni eni. E mo wa mo. Ele. Ele je owo lohun ele fe gba. Owo lo fe gba ifan ele ile. A ye gba de sa. PM. Like wa ten sa won yan yi o. Mo ja se. E so be ko tu ko si ba. Ma ba gbo e je. Igbo glory si. Mo wa pa.
won mi wa ki wa gbo ori ta ni ki wa gbo omo ta ku ta le so ori ta ti wa fun mi bayi owo ma dugo ta le so fun ah so wo fe ni bo o da ko ni je fun ko to so yen iya laje lo gba wa laye nbi iya laje mo ko ni ta fun iya laje ah o wura pa be bo se wa yen wa pa lo ma pa ah ma wa ma ku ele go o yu to be mo ko be mo ki ma be lo ya bete to mo ki ma be la be gi anu to ti je won jeje action re mi wa o oni ko gbo o ma dugo ki wa gbo omo taku ki wa gbo ori tati wa o ma dugo leni ko ba gba o ani bole bejo mama ele le gba aye ti pati bole na ka je kin gbo ra aya were ni aya were ni e fe gbo mi ti mo so wo lojojumo e fe gbo o lawon kini kini o te ma fo ogun kan to gbo o ya laje o ma te iwo ga ma te o ma te o ma te bo se wa lo pariwo ki lo pariwo ki lo pariwo ki lo sele o ti e wa nbi aduni won de se fi mu bi nu adugo ti wa ba be te wa o re le pe wa wi pe o se bi ka wa gbo ti wa nbi o ni ku re fun kan to so e aje de ma baje ni adugo wa tawon ta ni sori e oburu sa ani ko ni je ko ni je ba be mo ko le mo ro poko lo e ti lopo o da pe brain boss poko lo o ti yo so lu ko je ko mo nkan to se bo se adugo baba la ko ma be so de mi bayi o mo fe mo pe o ko ke o fe sa o ke o po lo so fe pe o ke o ni film le mi o lati jo temi ti padugo mo ko ni film bo ka o temi wa sadugo temi ipo ko wa sise pelu mi o wa so pe ko wa so wo le so jagbere sa adugo ma tu so o to so e ma so loju action ma tu so mo se wa ibo lo si ti ba pada wa ma ba baje ni suru agbari playback ka ta lo pe o ma tu so loju action o ko ni da fo o ma tu so o gbanu so ko ni da fashion ko ni da fo ko ni da fu wa ko ni da fu baba yi mepo pa pa abo lo ibo ni e ma se ma gba yin baje e ni so be e ni so loju action e ni so gbogbo ye ti ma ta pa pa ni eyin olori buruko eyin omo lo ti ro I'm going to go to the house. Awon lori buruko won wa dawo so pe awon fe gbowo le opolopo abaje eh ah gobi file o lori buruko gbogbo yin patapata gbogbo yin ni mo to yo awon gbe yin wa to mi bai ko ni abo lo si yin moto awu se mo moto alfosa ko ni mi ba won be iwa se ko nu yin ni e wa so si mi ba e je ko ri yin buruko papo aso so pe awon boy e je ko ri gbogbo yin ko buruko papo mi o ra yo si o ba be do so lo ko lo enu le lati bi osu bi mejo to to sara je I'm going to go to the house. Ìbá jẹ́ mi jẹ́ bí ọmọ kan tó wọ́n ń gba ẹ̀ ni. We are come lo bayin action ah emi ati ati je o pasi pe now ki lo sele na so ko ma joju mi ni ah okay o ti da be epo epa temi o ti wa do ohun ajiri mo ba yabi ah ki lo gbogbo re e o ti wa la o je ju mi lo ise yan okunrin na ni e ma nse niyan be ma nse niyan ki lo sele alaye like bo dai gogo sa e sa mo se nja ti mo je fita fita fun yin bayi o so pe time lo e je ko ri pe o Boy, you make that gentle little daddy, that's what you call.
Actor yin ti break down o. E tete wa lo yoju si o. Pe mi sire ni now. Pe mi sire. E now. O de nu moto si pe ki lo pe pe fun nursing. Mo ko de gbe ni mo ri po ngbo. Olori fohun otutu mu hun. Ka tete wa. Be mo si ri laipe yin now. Ta le jo soro. Eni suru o. Pe mi sire temi si ri. Ti mo se ba se re ka to pari sin ta se ton yen. Ejo lo so o mu asere mi. O se ma mu asere. E wa lo wo now. O da, mo shin da bayi o. E je ka ite wo gun da si o. Ko tori ko wo camera. Continuity was very important o. Eni suru. Ta ba wa ni pe ka pe anybody. Ta la fe pe yin si yin ti o ni mo pa ni problem. Director. Owo ni mo ma na. Producer. Owo ni mo nowo mi ma njo. Producer. Eni suru ko se o to le. E ka lo fast fast balogun. Ko ma play role yen lo. Lago melo, fast fast balogun je mo ko e je yanju si. PM. Hmm. Kla fa se. Emi mo ko ye mi o. Hey. Ko ye mi ara. Well, let me see about that. Okay. Thank you. So, yeah, what's so queer, my dear, like your master's report? Suddenly, no content, so queer. We ain't gone. Ah, who surprised me now? Because I don't show you later on. With the rainbow, man. You got one in sickness in your bear. Oh. Time down. Don't you say any? Oh, if you fall in below to do. But I'm getting better. So what's up? Shall we in Koyasha? Yeah. I'll read you. So, Shoma, my little brother, I'll be. Oh, is anything, man? Not really, because
PM ni mo wa ba won se 5 cents kin to ma lo le so wa se 5 cents lola kin to ma lo oh okay then o kare yoju se kin ke kin to lo sun ni mi fe ma lo nje aduni jo wa awon sins de ma fugo e ba o le se ma se ti o mu mi se ni ti o se ru eri inu film ni no kin se be tori bi falsat se fo igun yen lo so ko ti e be run pe ki gun ma lo gun un lowo so o ti e le rara ti ba to ne acto egbe fogo mo le ninu film wa nberu dono se ko n se pe tori pe o fe play role ti won fun e lo se dogbon paro pe are o ya to n dinbo ti o se pe run bai rara o ah acto ni mi ma play any role e ro lo n pa okay ton ba so yi pe ko wa fogo lo set show ni fun of course afọ iro lo n pa o ti ti won loju e pe ro lo n pa tu ko ni se o se ko n se pe tori road ton ni ko wa play pe ko ma fogo lo set losan tu e lu se n dibon pare o ya o babes stop hey stop wo ko si big team be se ti gbo everybody no lo ni weak point e e ke no so weak point ni fun e sure mi fun am mo se wa o ma wu mi ki se culture gan to ba pe mi si culture bai ogbo ko ni ma fi yile ma so mo pe mo ti busy iro mu pa mo de ni se si date e ko tori pe mo o ni se aya mi ma ja to ba ti pe mi fun culture because mi o le so jine yoruba ti ba ni kin try lasan o mu katikati ni mama so iwo na kede bi mo se nwo e o da pe o le se ro to ba ti ni wahala nu a le jo help ara wa na o le na o ni da ti ma hide from adun eh o ma je kin paro fun e to ge ni o wa like o se kankan to se mi ku bai sago tanle emi oni strength gbogbo wahala yi ma fogo I can't stand it mi se o what is so for me ah ogbon wa ta ma nda si ru nko ba yen se o mo poju la so se se gbede ni o na o rules kan to je pe ti yan ba fe pier ninu film o godo high ko to le se must you get high ah lawon area kokan ti ki mi so fun e popo ninu awon ta jo nsese lo ma high ko to di pe won bere sin heart ben mo so fe o ni nkan te lomi ma mu ko to di pe o ma ni courage lati bo so we set lati le heart elomi o ke ni heart ordinarily iru eyan bi ti e bayi to je pe o ma n ba aya ma ja to je pe to ba ti wa waju camera ba aya ma se pe ni pe camera e fe ja lu laya ni sori ru won bayi o ma ti ni nkan to ma ti ra mu ya to de ma fa ni inu to ba ba lara mu a ti wa fa oju ati leri gbogbo nkan ati tin everybody ma ti tin loju e anybody go ti e ni to loju director go ni mini loju e ore mi bo mo ko kin te mu se mo ko ma pada tell lola abo ti tell o le tell ore mi tin o ba ti abuse ah iwo tun ni gbogbo nkan olohun go so pe ka ma mu ti amu para ni o fowo si ki kemi tun je si nkan sura mo eyan wa to ba ti ri ton ba ti mu iki omi dan to je pe won ti ya nylon are ti o so mi mo nwe to wa ri nkan dudu nwe o mo pe wo ma ro boya mineral no ro sinu e to mu ko se mineral o ja lo wa nu e be ni mo so fe chemical orisirisi o mo ti popo sinu e awon nkan tawon eyan wa ma mu ni e lori set ton ma fi high akun artist mi akun dede bere were pelu pm abi pelu director for no reason uno ko oja to wa lara e lo n down so orisirisi nkan ba e lo n lo lo sele o ye pe o le ma fi aya re to fi ni problem so falsat no wa la awon eni to nso yen dada ṣọwọ kó gbé kankan sọwọ ní àárọ tí mò ń bèèrè lọ ẹni pé ṣọwọ wúmọ ẹ ló ti ra nǹkan tó ní òun mú wá láti lé ni. ṣé wo mọ nǹkan tó wà nù ẹ mò ń gbọ yín gbà yẹn gbà tó ń bí pé ṣé ẹ ibo ló ti ra mìíràn tó wà lọwọ
oja buruku lo wa na bo se wa ori ti o fun emu ni oh falsa lu bu pa to ma ni boye wa yen ti o ba hike le se nite gugu bo se n fo to n fogo to n fogo lo so yen ti wo bi li pe oju la so lo fi se iro ni. Anyways, thank you very much. Ain't then, Georgia, Emma Joe. Talk about the full mini row by my world to Milishi. It's in my little by Maya Ville. I can't do it. You can't do it. Ah, a boy, you know, I will be up there. You can't do it. La Terrie, good day, doke, in a tea tarero, La Tico, La Terrie. Timba so e kini kan ni mi kini kan ni bo ba si be mo ti ma so fun e tele tele e to ba fe ni good inspiration o godo ma mu ko oju la so se se were now so ni beru se ma nbo e to mo wa location to ma se gentle yen o ni ma se be mo wo opo e ma le bayi bi okuta ni iru wa gogon lo ma npe ni strong woman ah o ni gbo nkan ti ba so pe ko se. Mom, even inspiration will look my phone. Wait, show my heart more knowledge than you. I've been your call, Mama. So, because you know about my spirit, but I'm not sure. Ah, wow, one long kilo time if you see me lie in front of your jive. Eh, you know about my fair shall I find to fair understanding? Because go ye me, I'm my fair explain for him. Okay, the camel at baby, show you bushy why. Spirit go go for a ray to buffet my spirit. O ti pe lori spirit ti wo gangan baba fi mu lo ma fi wole se lara so to ba wa lesson to ti lo bi se lataro abo lo location lo wa duro le wa de wa pe o ro sun o ti re to ba mu kini yen bayi to ba gbe lura bayi wa ma sun ore mi o ah wa ma sun o wa o le sun lati eni di otun la meta ti o se anybody to ma je ko ma je gan ko ma da won afi to ba won e ko dide sori je ki tun wa mu pelu another angle to si e to je pe ti yan kan ba wa to kan ti e se to si ma wo pe ah enemy le disrespect e abi o se o wa mo boye fe express feelings e abi won tejo ma wa location tejo ma ask abi kon ni ko ask omo ta yen o wa mo boye ma se to ba wo pe to ti mu kini yen to si gboja yen ba to moja yen to gbe lura bayi o de ko ja were sa abi la ye me baba sa re ku e ni ko ah wa fa je ja re sori mo se we tele tele ki to be re wo ep sori awon artist to ba wa si studio wa go last song to ma wa fun program wa e but notice to ba wo on Instagram most of them o ma lego moju because won ti gbe kini yen lera oju o de ni ti won mo oju won le ti tirin abi eni sin wa ko mu go yen ko fi o ti ye wa fi shine shine oju yen pe won fe ke anybody mo nkan to wa lara won everybody ngbe body won mo ngbe nkan lura ore mi ko yi e wa se were fe everybody wa ke ojo wo lo mo ha ore mi wa nkan ko wa important to amu para o da o sori bo se wo mi dada o le pa mi pade mi titi po ni mo mo ti mi o mo ti nta amu para o da gbogbo nkan lo ni purpose gbogbo spirits si mo ma mu o ni spirits si mo ma fi mu ti ye o ti gbo o se open my bag eh sit down o le tori po je celebrity abi celeb abi won ku eje lori Instagram o fans yen ma n ton pe I like you ya kini kan ko a ma ran mi se o mi o se pe o shut up. Do you have food in this house? No, but it's not even food. I have what? I have it. That kind of thing. You're tired. I can see you're tired already. You're tired. I wanna be Jennifer. I wanna be Jennifer. Oh, but you want to know I'm a star girl. I wanna be like a Motola. I be like Messi Jones. Just for the world to know that I'm a star girl. Ah, Osmond. Mama. How long are you? Hey, how long you go to Ademi Lono? Anyways, mo ti ran ore mi sile fun pe ko gba script. What's up? Awon bi ti mo ya lo ye ki mi go pe. So, o lele. Kini date yin? 26 of this month. Kini character name? Ah, Murayo. Murayo. How many days mo ni pelu yin? Just 4 days. 4 days from 25 cents. Kini de ama ya? Hey, Osmond se fe pa mi ni. Ah, awon creep de mi mi sise. Awon eleyi eruku ni won. Ti ba ti fun won ni kan ton fe bayi, o nse lo ni ko re won. Ha, igba mi la mi ma ya gbo ni 25 cents. Awon ko yin na ma se be. Oh. Gbogbo yin a ma fi nji ta spirit. To wo ni. Bi je le ma lo ni. O da. Bo, nkan ton be mi lewu ni pe
They buy 4 days, they are 25 cents. Me, you like a shirt, you can come out nice. The picture, you know, I don't like it. No. He said, you must say, yeah, my bum egg, but come on, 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 come Since you have come as director, I'll just talk to him. Check in, drop your noble law. Ah, Matubo Moto. Hello, left me the back bow motto. You want you to start? Oh, okay. Ah, bon. Talk about one with a gun in my jail. What? Ah, oh, see? My jail, but my go in there. Eh, I go in there. Okay. Ah. I don't know. Nobody will phone. Say, what were we? Who were known in the way you want to find your toy or long? The dammy lost the devil. Your dad, Jimmy, look gone so that my little boy, I'm making up pulling his own. What is your lamb? I'm buying it. Oh, lucky. Penny, you want now, the bammy law. Who double shin chef for me, Ben Silly? Pami lo ma e ko wo mi wo gbo owo titin e ma wa mi pe mi na ni se ti mo se eyan wa na moto to nduro dem location ni mo lo mo fi ya wa bayi na sha ma binu location lo run sha ba mi lodi ma e ko wo wo gbo sha nu mi sugbo oko mi mo ti gbo ma bayi mo ti ba ti ko bayi se eya ado o ko bi en kokon lo yin okay awon to ma mu drugs e ki lo ma se lara won bawo lo se ma feel ah juro na iwo question katikati wo lo bere lo mi ori gba na lo mi ri ni ki lo bere ku question ba mi lo bi ti mu ran ewo mo ye biwo ore ti su mi kokoranu sohun o ti bere ti eniyan a ma wiro mama wiru so jala jala oro lenu fun mi mommy o ni di ti mo fi bere question yin lowo yin I just need an answer ba ki lo bi mi si e o ba ki lo bi mi si e ma lo bi ti mu ran so oni project ki lo de Oh, that mommy money project, so it's off for me. I want to move now, to move. Why do they take it? Ushi, mommy's money, to what it did. What it dropped message to me. And you will know for whom I will put it to carry. Could be now, man, I could raise on me for a bomb. I want to move down to more left, could be the answer which is only worry. So me, that question, my love is more than you move for me. Mommy, are you for real? Kill us, city. No problem. She bang on me, Shabby. What's the problem? My damn bino see you. I wanna be Jennifer. I be like Messi Johnson, just for the world to know that I'm a star girl. Ah, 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 Mommy now. Mommy. Yes now. Can I walk? This is not the right time for me. I like to wow. Ah, time to ye ko wa na release.
No, won lo ma gbe ra e mi kon ma gbe e gbe ra gbe ra gbe ra ore mi ma lo ma oh god ti wa ni ti mummy wa o de mo pe mummy ja awo ma awo o ni sumo ma ogi won o gaju mi le mu ton o da o mo ja ki lo ro debi ki lo ba olo e debi sibi o mu gbogbo chemical papo ile gogo ni yo be a gbo ma fo gbogbo oju ra e oni ri nkankan mo otu ko ti o to tun danu mi ma mu to no ki o ra mu die na to mo luwa bi Mommy, I can't. Ah, what come? Kale. When they bow, you lay. Hey, come in, Pembo. Ah, she won't need that to get him born. He's a short any more. No, I want to marry a jalo, me do Jamie Bissy. Maybe Sally and I do go and be. One and the Luman one, little dear Mushiwa. Need the shade and move back. You could call you a moment to show you Jamie look on him with Mushia. Baba mi ni nko to e so pe nbo e ko wa ti baba bi bai ti mi be nle se mi mo na le mi ni ki se le ni mo ti wa ni se bo stop gogo pe mo ti wa so je wa se pe te wa sin owo la gogo yi eni mo pe ni omo obirin akobi abi abi no si mi oko mi ko de ma wo abu e ti complain ani mi wa wo ni school mo de nsa lo e mu ni se ni o je kin raye wa oko mi wa la re Olorun de ma ba moju to. Mommy, emi ma so nkan tin so yen mo. Emi ma so to re ni mo se miss daddy. Ko lo nfe ohun ke daddy mi. Ani o. Nigba to wa laye nkan soso to fi dadun yin lo ni e. O ti e da, o lese. O ma nwa yan gbogbo nkan lo ma nlo to ma moju to even odo awon egbon mi gan nlo be. Ewo. Mommy, won ko mi. Duty yin ni lati ma yoju si wa. Abu mi to wa school eh yoju ti dara ti mi emi go ka te gba pe mi ti dagba be se ma so e ma wo mu yen e ma pe se beyin se pa wa ti yen imagine pe awa la pa yin ti ba lo se ma fi olohun ni pa yin ti olohun obo ni pa yin ti ko de ma wo bi mo se wa ijijo friday bayi ni ma gba we lai se friday gan ma gbadura awon omo mi o olohun ma mi to sise won ma se alabo lori won ma je ri banu je lori won ati pe eh o ye ka anu mi se e ero eyan meji lo dite yo kan ti mo dagbe kiri eh mo ti gbo mom se oko mi e wo e sa gbianju ke loyo si dara si mi e mo pe mi na busy sugbo emi na ma wa time lati lo wo se ti gbo o se o kuku lo wo o da be ko lo ba mi wo ki na wo ki le nje ah ti bolo fe lo wo ni eh so eyan ma lo wo loto emi ma lo wo loto ni o e wo sha koko ba mi yoju si se oko mi oju oni ti e pele na ba mi da gbogbo e jo eh lo nje nle ma mo ni boya e lo nje nle teyan le je ki la fe je se pando yam wa bi semolina mommy e won le fe ni ki lo se ki lo de to re bayi Mummy, o sun tele ni. Kile fe je. Eh pando yam ni mo fe. Pando yam. Eh iru obe Oluwa wa. Eh le fo riro. Ati abi obe legun si. O wa. Sori. Ba mi bu efe legun si yen wa bu die segbe. Wa be fo riro yen die segbe. Iru eran wo lo se o sa han. Momo. Mummy. Mo so pin gba te nbo. Egbo wa jo ja koja. Eh fa poli bag eni fe wa ki omo yin teri lati jo eh fa poli bag wa o e tun yobo nkan lo fe je ni ke so fun mi o sori iwo omo yin ti mo fi like rara nu aye mi niyan ah o ti le sin eguju kilode de ri pe ma je onje wa nu le mi awon eran sakipon mo gbogbo e ni mo se be atese eran
ebi pa mi ni mo se ibere pe ile omo mi mo wa kin jeun ah do de npa mi laso to yi o ba ti ni kin ko pon mo si bagi ngba ti mu nbo semo mo ni pando yam okay se pon mo ti loyun sha mami mi mi ah to nse la dara dai ah ju fe se ni le ehe semo ah se tin dun e ni mo ni pando yam mo ti gbo o se oko mi o ma toju e o agbara olohun ah pando yam to ro mi ti e mo to fi sinu e se o re gugu ara mi kan ni mo kaso ti mo le wo ah pele kan ni mo kaso ti mo le wo dani ni ma ra duro ni ah ah o ma ti gbo na gan o de ro yoyan o de se fele fele be yen ah o ga o eh ah mami kini je like eh eh semu ke se se po po semu mo iyan to ro ah iyan le mi je semu okay eh like at obe ah obe yen dun o ti good eh be ni oko mi ah o se oko mi ko pe e se ma sleep abi ma ko wa se sun ale yin mi ma so ti ma fi paro dani mi le sun bi tete ma lo le mi ah okay oni mo je so gbogbo ni film ranun tele nse ti e lowo lowo yi te ba bere ise alajapa te nse owo bi temi e ma kawo buso buso ni o mi owo ma wa nu movie o wo wa nu movie go ti owo yen ba de tan se re n bo se wa yi die lo ku fun to owo yen ba de fun tan eyin gan e ma si Instagram e ma si IG page Instagram e ko mo mi celebrity te gan mama make owo fun mi ah ogbo temi npa yi o temi lo mo ti yin wo pe mo fe advice e pe a ko ma ta asala abi ko ma ta to malu eh ah ogbo buruku ni eh awo mo sori te ba ti bu asala yen te ro sinu oke e wa bu fe ni ga sinu e e fi se ko ma baba je te ba to jo o mo itan pa ndi e ito malu yen awon alago mo ma rush yin ni mo mi ti e wa oke mo ni inu entertainment industry mi na tin se fe Obi sori eh apo glace ton tan be ni apo glace tori yen oju 20 naira lo to ba ro sigo to ya photo e sara e ton ta ke mo pa mi e ti phone ni seri mi fun wa okay salary mi o pe eh mi ni se temi se mi entertainment industry mi mo wa o ep ni mi kini je o obi on air personality en tora yin ni Ogo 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 lo le mowo wa se ibi te tin sise ni tele nsun to nsun le mewa ti oni sin mi ki gogo nkan da fun e mami eye nsin ma bu le sin sha ah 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 o ma ko ba ko so o da bo okay oko mi okay yes ma o ti ni sise to da be ki lo sele Eh, o wa se rebe. To je first time eh. Se mo ri mo pe sha. By the time to ba ma fi sun, to ba ma fi ji, gogo wa ri bopo e se ma lu to ma strong, to ma wa okay, gogo ara e bayi gogo gogo e bayi, o ma na dada, o ti ye. Mo mo ko to wa ya mi lenu ni gogo e. Ki lati ojo ti mo ti mo e, ti mo ti mo e temi ati si jo wa nu leyi. O mu omo rogun dani beyin ri wo to ba wo bo se balance o mu dani dada mo de mo ko se spirit ni because ko soju la so wo to lazy bi we ni ah ore mi gba sibe o ti fo eri lara o kon smile eni ya o ni pele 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 ah why can't you just be like me emi o mu e wa e mo le mu go meji ti o ni sin kokan to ma mi ni wa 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 ko ba te Spirit. Ah! No, you don't.
been a bad guy. I swear. I got to go. No, I go see you tomorrow. Sure now. No fuck up. No, no, I'll trust you. Okay, no, my guy. Actually. Play yourself. No more. So you gallant. I gallant. So you're saying you're wrong. You dey whine me. Hold on now, the thing just enter where you supposed to enter. Sile. O de bite eko, the old choko si bite eko wa ni. O value. Why your conduct that is secretly. Okay, now, kilo risk me by. Don't make sense. Not gonna mix gbogbo epo ati emo kan ta mo asa dasara sha. Okay, just what jan. Show me ton wo yi. Primary. Everything loni stages. Ele primary. I'll carry one enter another kaba. We be say if you reach there you go bow. Anything long pop on ebe. You just dey dull me. Why you go carry me come this kind of place? Shebi be ele e ko gbe mi lo. You think say I no get the charisma. Exactly. Emi wo pe ah to ba lo gbe lo be yen to ba lo fo. Ah to ba lo jabo bi popo. You don't understand. But you go wan blame ara mi pe mo gbe ayi bayi. O de more than anything. You drink everything, you just stand gallant. She get. One fumble, one fuck up. Ah, what you know? Maybe enter this more. You know what happened? Me, I won't go. They will be say if they just call action like this. One my God, do go to my mother, his mother, go, my father, my sister, go, bro. She. Be very anybody. I don't want to send anybody. I'm stressing this room. You know, okay. Jeff, when what come? Oh yeah. As in, let me give you a promise. Tiba gbe obin, to ba ku everything for fun, to ba do ise, to ba murder any character to ba fun, pa mi. And my father, my mother, my sister, my uncle. Let's go. So she dey drive. So one government. Oga manager. I'm do lo si bi second job. Wa gba yi. I'm a learn be. To ba ni ka tun ma lo bo mi go. Wa gba yi. I'm a lo bo mi. Close now, are you now? No, close your mouth. No get another one, person. Oh, two. Oh, they expect you to say, me, law, you will be by now. Stand me, my step, go, if you don't worry, I won't start to do this alone. One was the other boy. If you're going to have a bound down, darling. Bale, Allah, long by a girl. If you're bound more, you mean, one more, you mean, go home. All right, let's hear you. So if I have a war upon, only my dope, maybe you could have a boy. Yeah, I'm going to go my but show, I'm going to save my television. More money, you'll save me. I will pull out one, then. You'll save me. Go ahead, then. You'll save me. Oh, yeah. Kilo bawa
wa para e bale ki le si alaye oni ko pe action na ti re oduro re wa normal para e bale wa e do mu wole so mu pa laye temi na e bawo alaye se male mo mele ni alaye mo mele ni asan omo omo ni wa nu dollar na mo ta polo ka kiri ye o re le yi dollar tabule wo ta tabule america na na tabule america wo le le emi ori o emi ore le ri o ele nu dollar dollar bawo iro we ma da po wa laye o se ori theater re le na awon to mundu fun wa lele ta wo nu tv ta joko wo o se ri deli mi awo deli wo deli mo e ku gbogbo oso ori e ti buru ebi ori o odo ni temi wo ku fire kun ele mi wo awon bi o bi je mi ni ku fire kun e ni mo wo ki je pe ko fe de body to ku fire kun e lo ja body wo ma bi o be po rododo oso ja Olorun we bo lati be to duro bayi mi morizin Olorun gbo ku fire kun e o ma ra mi se yi ka ri ki se kon ti o ti gbe sara ni ba ko ada ki lo jele ki lo ba wa we ni ko soro jo omo ele yo so fun mi pe to n ba ti wa lori set won fe ma mu gbele won fe ma modern ni character pe won fe ma okay ma mu e wa sabe te lodo action bi alaya po chemical po fun everything are wa lo bo je ko lo ni theater won lo fe fi sara level lo fe bi mu I level sir ki le ma ri okan o ma wo straight I level lo fe fi gba okay ko su ala nile iwo ni ka fun alaye ko ba po ogbu e ko kele igbele lowo ko de ma gboju te ba fe ma po ogbo were yin ko e lo po nta oye science student ten she center e ra legbegbe titi ke po ogbu e papa amo nu bi ibi to tin manufacture re ko yesin laboratory gogo on la wayi file ti ba gbelu lara eleyi a fo danu mo ko mi si la wa yi eleyi o da la e se kokko fun ejo bo se wa e ba mi se to ye pe a ma janu oruko yin je nkan te ma gbe fun to ye pe to ba tin paxon bai a ma murder ni character abo lori buku ni abo jawe ni ngo ki gbera mi wonu e ke mi won ngo ki wonu e bi mo se gun to yi so le o le da gba mi won bi ye da eru ogbe an to je yala ja e do ti wa nu se yi go eru ogbe ki wonu e abo nsiere e ko si wa la bobo dide ma fun gbogbo eleyi to ba fun gbogbo eleyi abogo o lo gbe bagide bi won ma ba gbe lo ni o wonu le ko ba wa ran kan o wa ran kan die ko ye mo bi fun ni 2.2 kekere 2.2 jepa so fun 2.2 abi o le do wele gan lori buruku o ti romo asiere pogo orogo iru e ran po eleyi re ba no go Paola yin se ma se bayi na. Eh? This 12 o'clock. Come I to shoot. Eh? Ah, my director. Oga. So kill little Martin this we said me 12 o'clock. I wonder. Eh, fun lowo ni. Ogbowo. She le ni fe ba se je fun mi ni. My God. She be tell Martin, tin wa yin problem. Abi to ba ko yo si bi kan, mi na won se le. She ba tell be ko le. Eh? At the 8 o'clock, we think we could break up. And I'm very sure she must be in another sex. Ah, to ba se yen, a o fe te ni. Olorun fe te. Ah, see it. How far? Waiting there. Well, ko le je threat for me. But she ti send text message ti sha. Mo ti send text ko reply. Ah, mo ti pe fe isara. Ko wa take up role ni. As soon as fe isara ba ti de, e je ka bere. Abi? Abi better. E ka go kill am to. It was a problem by to buy for you know, e ka change. Yeah, I think it's better that way. E jo sawo yan ti jeun. Ah, everybody's jeun. Okay, ko si problem. Director, e jo je kin rin. If you believe. If you believe. If you believe, you will do a thing. If you believe. If you believe. If you believe, you will do a thing.
never feel intimidated, cause you are a champion. If you believe, you will defeat. Oh, totally love you. Oh, to my love. Oh, to my fire, hello, Mari. Ma jacket, I can't stop for a police. Get a far away, don't be far away, come on. If you believe, you will do a thing. If you believe, if you believe, if you believe, you will do a thing. Ma shall far away. Don't let anyone tell you that you cannot do it. If you believe, if you believe, if you believe, you will do a thing. Huh? 56 missed calls. Husband. Hello. Producer, Emma binu si mi ejon to ye Olorun. Jo ma be mi. Ma be mi. Owo mi ni ko da pada fun mi. Mi o fi pe mo hole ni apology or explanation. Did I? Owo mi ni ko da pada fun mi o. But producer, eh ba ti e calm down ke gbo oro enu mi. Mi o fe gbo nkan kan ni. Sori pe aduro die titi di 2 o'clock losan. Ka so bere ise. We called your phone. More than 100 times, you refuse to pick your call. Even PM go to send a text message. No reply. So, yes, so for me, kilo first off for me, so if I can believe, eh? Just refund my money. Or what minimum need? Okay. Is that all you want? Your money? Yeah, that's what I want. Paste me your account details. I'll send you. And here's the script. Thank you. Good. Thank you. I want my money. Ace! Today! Send your account details. Thank you. No problem. Sure. El Bosheri. Sorry for what you said. I'm going to show you. I'm going to show you. So, Baya, you're going to show me what you're going to show me. Excuse me. Sorry. I'm not talking to you. Producer, eba mi send account details in so my list. Ko ti e wa remove rara. File. Igba to ba ma fi se kakiri 1 or 2, 3 prime location. Wa ti mo. Igba melo laye fi nloyan pa ti bi aso to gbo. E file. Ish. Wo jo. E ja se ti wa. E wo e se ki ajo. E o se ki mi ko. Okay, so ti need wa lo reset ni. Okay, I'm bo. We are coming. Just for the world to know that I'm a star. Only to man just a lot of I get it done. I forget ye. I do be looting you. I want you to believe to one leg. A leg of golly man penny. I come on if I do a lad, the Toriko sink or count of a naughty tone and naughty. Can't get me set here, don't you say? Tom, I be script in the law by. Oh, yo, ni lati shiwo. Wagoma suffer page 1 to the end, ni. Wagoma canoe, I'm a canoe, I'm a canoe, bully, I'm a shishago. A woman, Molino.
pe to ba ko ti fun mi ni script be se so yin pe mi o ti e ni si pe ma mo nkan to wa nbe to ba ko ti pe action bayi ma ko ma ri memo mo ma se mama because ise won e o ja wo egun eyan ti o ba ni memory o le ran ti nkankan o olomi lele gbere fuwa so ti ye olomi isin ba ro pelu nkan to rin ki lori ni gbo Sirin tabi o ni nkan wa nu ebe lowo kan to ba bu si e lara ise lo niyan ile igbere fu yi o ma fin bi taba ni nkan ti wa pe ni crack towo e ba ba crack abogbo gbogbo polo e ma tonmo le ni as in nkan to se nigba to wa ni year 1 omo du kan omo du meji o ma ranti o ma ranti eni kokko nu e ri o ma ranti. Okay, e fun mi meteta won ti fe serin lori Tomiland Bridge no mo try o rin rin lori e so mo fe ko ma imagine pe to ba fe serin to wo mi ni left and right e to ba je right lo peak ko kan ma wo mi ni right e bayi ko de ma rira e ninu omi e bawo lo se le escape it's not possible so ma gba meta lu e yokan ina se yokan lo fe ka try wo oni e to ba de o only you to body will care. Only you to body will swallow. I wanna be Jennifer. I wanna be Jennifer. Oh, for the world to know I'm a star girl. I wanna be like a mother. I'm telling you one more. Just for the world to know I'm a star girl. I'm getting it. Kí ló ń dúró ṣe yí báyìí? Ṣé o ti ṣe make-up fún pèmí sí ètò? Make-up àti ìyàwó ṣe make-up fún títàn ti pẹ́tipẹ́. Ẹ kí ló wá dé tí ó bọ̀ sórí tẹ́ ti ń gbà ní? Èmi ò mọ ó lóun fẹ́ rest. Ó fẹ́ rest, kí ló máa ń ṣàwọn gẹ́ẹ̀sì náà? Ibi ilẹ̀ wà. Kí ló ṣe? Wá lọ wá tìsí. Á tìsí wo nínú wọn? Pèmí sí re. Ẹ kí ló ṣe pèmí sí re? Ẹ ṣàjàlọ, ẹ wá lọ wò ó. Mo ń bọ̀, ẹ jẹ́ ẹwọ mo ti ṣe tán o. Mo ń bọ̀ mo ń bọ̀ nísù jẹ́ kí n sá yọjú sí pèmí sí iná. Pèmí sí re. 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 Mo ti ṣe ń bí ilẹ̀ omi tó ṣe tẹ. Sinwọ́ ti ṣe inú báìbù ló ti fẹ́ mú sin jáde ni wọ́n sọ̀rọ̀ sin ó lọ gbé báìbù jáde má kà á náà lẹ́nu sínsìn tí mo fi ilẹ̀ sí ibà tí mo kàn ní kí n wọlé lọ kí n lọ wo nǹkan tó ń ṣe òun ló ti sá ṣe ẹ̀ léṣe sí ibà yàrá. Kí ni ẹ wo gbogbo lè tẹ̀tẹ̀ ẹ ṣe kò tiẹ̀ ṣe kí ni àtẹ̀mẹ́ rárá tó yẹ mo sọ fún producer mo ní bó ṣe wà yìí ó máa ń jọ́ gàngàn ṣé èyí òrìpo ti yóò báyìí. Ẹ rí kó ti yóò báyìí. Ok. So wọ́n yẹ máa ń mú káàkiri ilé yìí àbí. A máa lo 10 days ní ibà yìí 3 days máa di 10 days ní ibà yìí. Ẹ mo lọ sílẹ̀ ṣé orí wọn tiẹ̀ tẹ̀lé mi ṣé o ti gbọ́ tẹ̀lé mi. Ah ọ̀ máa ṣeré eléṣe. Ṣé ìwọ máa sọ fún. Ó jẹ́ wọnú mọ́tò ẹ̀ àwọn ọmọ ọdún fàá wọn ò lè gbẹ sí ẹ̀wọ̀n tí ẹ ti pàdé ọ̀rẹ́ sí ìwúrí wọn. Ọdún mọ́tò ẹ̀ lọ́dọ̀ lọ sùn fún bíi ẹkún mi jọ. Mọ́mí kí ẹ wà pọ́nmà mo wà yín kọ́. Mo nídìí ọ̀pọ̀ yín ni wà.
Ejo ya mi ni 50,000 naira money de loni. Ma da pada mo gugu ti mo ti ya. Ma da gugu e pada fun yin. E se mo. Okay, SNS no account me se mo. What's up? Ni se re. Apa ho re mi? Se bo so ko lo location ni. Awon bi fun yo pada pe mi mo ni. Bóyá fọ́kọ̀ ṣẹlẹ̀ lókè tó bọ̀ kí ló ṣe? Gòsì kọ̀kọ̀. Oṣọ́. Gòsì. Ilé tó kàn ń kò yé ni sí. Yàwó rẹ̀ á ti kọ̀kan ni. Mo ní kí n sọ fún yín pé Giant ti padà bọ̀ sí. Gba ọlọ́pẹ̀. Kí ni yìí nígbà tí mo wà níbi iṣẹ́ mi? Congratulations. Thank you. Mama mi se o. Mama mi se gan. Emi na mama mi se, but o shop po wa oke. Mo try. Mo shop. I'm right. Sure, okay. There's food in the kitchen. I should go. No. You don't have anything. If you believe, you will do a thing. If you believe, you will do a thing. Never feel intimidated, 'cause you are a champion. If you believe, you will defeat. Oh, Tori Lori, oh, Tomo Lomo, oh, Toba Fafa, Yelo Mari. Maja Kenya Kankwasa. What could that be more for you to know that you're bored? Two, four. Okay. O si were. Oya gba, oya funi kokoro. Oya mu fun. Wa. Fara bale na o kilo share. Wo bi ma gbo mi. Oja ti won fe gbe fun eyan isin. 200,000 naira ni. Ojo to da to so wi pe o ma pe wa. Iwo lo call esile. To ba ti le lojo yen o ni gba moto e. Moto e ti lo niyan o. Iwe e wa nbi kokoro wa bi o lo niyan. Tọlọpàá bá dẹ mú ẹ tọ bá bí yàlákù yẹja kó sọ pé o mọ bí lọjà fún un. Kò sí wàhálà ìwé mọ́tò ti wà ní kọ́kọ́rọ́ wà bí kò bá yẹ mọ́ ìjà kó sí mọ́tò lẹ́nu bí yẹn ń gbogbo ọpọlọ àtàyẹ mọ́lẹ̀. Òbí máa sáfẹ́ ọ̀rẹ́ kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọbẹ̀ jẹ́ kí ní. Daddy, ẹ má bínú sọ àìjọ nítorí ọlọ́run. Ẹ náà dẹ̀ mọ̀ pé mi ṣe irú èèyàn bẹ́ẹ̀ hàn. Ó wáyé bẹ́ẹ̀ ni. Pàrọ̀ o, ọdún méjì kẹ̀, ọdún kan àti oṣù mẹ́rin Manisa. Ẹ má bínú, màá bí ní sọ àìjọ, ẹ kọ̀ fún mi nígbà dé ẹjọ́. Ọ̀dà, ẹ ṣe sà. A ní kẹ́ máa bínú sáà.
All right, sir. Good job. Hmm? Shall we go, sir? If you kill a shell a little, do me time. Because me, you understand, Bush and Shell is saying, kill a problem, me. Kill a face, that's all for me. Bro. Oh, like, bro. Money don't want me. Abi, surely, we will yell me. We will yell you, K. Alone, you, J. Ori ni oni pada di lie lie. Eh se eyin o mo ko senior colleague le jesi in industry. Eyin te ma ra so fun mi. Te ma fun mi lowo temi na fi ma look good. E wa ni kiyan yin lowo. E wa ti se fe gbo. Yo mo de le je fun mi in industry. Isoro to ba wa nbe gogo ni ke so fun mi boya mo le help yin. Boya mo le mu yin jade le lori. Bola. Jo, mi ni tori me se mo je n to ni show. Mi o ni show o. Auntie, e kan so pe e ni soro ni awon eyan soro yin dada ni industry won soro yin dada rara to nkan to ba won kan so nkan to ba won anybody ni ko so ko fi enu are so en to ba so mi laida olohun ma baje en to ba ba mi olohun ma ba mi baje bo nkan teyin na o nse nowadays to fa ka won ma ma soro yin dada boya ke stop eh so that won le ma soro yin dada okay o se o se bola je ka san nkan mi se mo wo ya lowo e bi elo la so ran pe owo ti mo ni di po gan o bi elo lo ni to lo ya mi ni sinsin ti mo ba ya yin ni 30,000 naira nko o lo so o wa lowo esin sai mo wa ko si lowo mi transfer na o se 0055 3 Mommy, kilo se kilo mu yin te npariwo ma ki gbe bo se nwo mi to ba tunu bag mi to baba 15 naira nbe pe ro le mi lori kogo tire si mi lorun kon sun mi lo de ko be ni 500,000 den so yin ma fun yin o je 550 ma fun yin njo oni o fe raye ri fun mi iwo to gbodidi moto e boye o lo ta o lo fi se film abi nkan kan ni to ri moto lo mo to jori okada lo nfo kiri yen le mi ma tun wa ko owo temi fun 500,000 ori mu wa o tun ma gba 50,000 so to di 550 o n calculate e pe 550 elo lo ta moto e ti lo fowo e se mommy kini nigba ti mo tin fun yin ko omo dada ni anything yen o fun mi bo so mo n to sele adaba mi mi le ro nje je ku fe ye le e ba se lo ye ke mi ma jeun to kete ba dagba bayi a ko mu omo e mi jeji senu ba a ma mu ni ponpon yen ni ke ma se ki se pe bi e to fe gbe wa yi to ba ti se tan ati setan mo mi ngba ti mo ni le ko ba mi ti le mo ngba ti mo lowo mo fun yin ke ko ya mi fi se igba se iwo lowo fun mi eh emi o nawo si iwo ti wo fi dagba wo gbe ni mu lo bi ise mi jari e ba fi mi le sinu mi to ba ti setan ko ba mi ti le kun eh oro ma bo ijo kini ana to wa mi wale ti mu ni ko ti le kun o yi kokoro si ka lo gbe baje gbe baje gbe baje ko tele mi ma drop we to ba yare de ni ta moto lo fi se film se bo yin se ile aye ni mo so fun e eko o le change the design eko ko bere si ni ta a popular oro asala ti mo nbe so yi mo ra won to nta ni ah o bo ja lo ma gbe e ma wo boya baba lati alajo ta pe ba ti jina a le fun e lohun kilo wa di to wa pe ni ke ijaya be ni sister ma bi actually mo ni them 50,000 and mo wa lo reset mo ya se so
mo a cash trap mommy ti fun mi ni won ba ton le fun mi ti mo ko ni just 50,000 won da pada fun ni mountain ejo 50,000 naira won na lo bi re yi emi o ni 50,000 naira igba ti wo na wole o se ri bi gbogbo shop se ri ko soja le nujo meta yi bi en le le wa ya mi ma da pada stay job owo ti mo wa yi mi le ri ju 10,000 naira 10,000 e so di 20 mo fun mi se lowo lowo owo na ku oju e ri gbogbo e wo bi gbogbo shop se ri ko soja lataro 10,000 naira ni mo ni ti mo le fun e Ah, c'est déjà un moment où on va passer à la gueule. Où est-ce que tu as? Wa. Igba wa ni film yen fe jade nsin. Eh ma jade ni odun yi, godun yi to pari. To ba ti jade ma fun yin si. Sister je kini ni ma lo ma pe yen se. Make sure ko mu ba o to le mi na fe wo. Ki mo se ko ni si le mi jo meta yi. Ki ni si le ti mo ma nse bayi. Ti ko se pe nkan nse omo yi. Eh ma pe je ko si sani. Just for you what to know. Hello sister. Zowo, come and buy it for me. Be like, I like the body ba. Or I should buy you one. Oh, where you learn? But I don't be able to move. Wah. I saw them all. Obi, toba fi a no bi, toba fi be mo. Aboto emi o ni gbo mi o de ni gba ogun ni mi won jogun lowo owo lowo eru lowo ni abogbo to ba mo ko de doja bi koko wa ni simple mo si kokan be mo o ni eru lowo anle yi action in my body o action in my body ba ri se bayi na omo e lomo yin na ma jeju e ni omo temi lo njoja bi pe ka so pe doyin o se abi ka ndo lapo o sa won yin motola o sa gbugba won ye ni mo nso wa lo se ajo mo mi do njoja eleyi omo e ninu aye ni iba na lo ti njoja lati le wa oja re ti wa jensin o ma gba ni na o sa mo o ti na wo ti na ro ti na gbogbo nkan to ni lori oja yi na ko de se anything le mo won lo de ti se won ran won ran yi adun ni to ba fe joja o fi nkan duro o ton simple abi action o ti soro na alaye calm down action ati moto ati gbogbo electronics to wa nule ni mo ti file fun e ba ti e wo se fun mi pe customer dada ni mi ko fun mi neyo kun e ko sare ti sim lara adun ni so gboro ti were so ensin so gbo ko ti mo ja o ti soro osi so ko fe ki soro ni abi njo nkan bo se wa yin so je mi 220 o je mi lowo na gbogbo awon ja to ko le ngba mi mi a ori ta tan imi wa be ti o kin ka o kamui kamri e wo ni elori mota Elo ni mota 4.5 mo gogbe mi dake ah tun salaye iwo to ti joja 6 million bi o si ere ni ah wa oni yen to ba mo ko fe joja bi o ife joja lale won ma ko ti ale won ma ko be dile won ma ko so ni won ma ko gbo nkan do wa nle pa wa ta ah action ko lo ko be da ti si awa e jo kilo de ma wa fi sun so ko ma fe ni sun ni ko si wahala ma we gbere egbe kan ni e jo di family abi ki lo ba mi so awon ton daju e lo to fe gbo won wa leyin mi won fe ni sun ni o ti ye nipa te ba ni ko ma lo fe ni sun le ejo tawon eyan ba dele kini kan ti wa gbo tawon pe style o tawon pe celebrity lo abo gbo kan sun so ko joko nle e ibe laye star ti celebrity won wa okay ajuri e mo je wo ya phone jo lo wa lodo mi bo to ba dollar kan wa ko e ko fun mi loja ti ma lo emi ni ma tele emi ni ma lo ko action ko si ko ti mo se ba tele ni gberaga royal foundation ni o royal foundation ni o a le ma de be si gbe na le ma ju 1.4 lo o ni gboro ri elu bo funfun balao ni gba ah wa o ma te o ma te o lege o ya ba pass e
Ya yeah, pass o mi si lara. I'm not going to be able to do it. To won ni pe ti e ba di odo ko gbon yin in fact ti e ba tun di osa won to wa le won mop yin jade ni kire so yi 2 weeks ba wo ko si piti mo fe laye yin o ni baje e le lo se ni we le ma gbe hotel yi se bo ni theater ni yin e ma gbe mi 13 sise now to don ni ke gbe le ma fun won lowo won go fun mi lo se meji ko jo n to yo lohun o lo se meji bi po won ah e jo n to e jo ba gi ko se mo se mi ara e jo n to o jo o ti pelu ko won What you carry on your letter? What you carry on your letter? Oh, so. What you load down on the machine that you use? Oh, so. Address in me. Address in me. Check it your mo. Bad dog dog poo poo. Yeah, I go and dog dog sissy. Oh, my fi yani. Ele de koni. Tile kun. Hello. Ojali. Emma tile kun. Money bag kun le. Money bag kun le. Eti ni bag inole. Meza. Ejo wole. Ese sa. Ese. O tu ma fan bag. Ese sa. O ga o. O yi se pata. O se anything. Ese sa. Eh, ya ma dai. Tile kun yen, tile kun yen. Eh, tile. Ele o ko so ma de. O ku e ni su e wa e so. Ila teri yen. O de de doge. Inu ti tariro lati ko. I want to be Jennifer. If you believe, you will do happy. Masha far away.
tori pa para wo da mari mi be ri ki fa ma je kin darun ki ah mami fe re ki jo jo dasi ma mi fe ko paro o so mo pe o kin paro jo ki lo sele tutu inu box ti mo tin ko gbo mi ri ko ni be mo fe po gbo mi si do ni ha mo mo ko ni de bi ara ni de bi box o na sin o ja le ri o a je ko ni mo ja a ko bo lo we mo ni o ko gold o ko gold ha ha money anti pin ni si ye lo wa mo te ti gbagbe lati o fin gba ti ma si struggle yeah o fun ti wole o fun mi la nígbà tó wọ́n ti ṣọ́ kí ló dé tó sọ fún mi pé ẹ̀gbọ́n ẹ̀ wá sílé. Wọ́n ti pa mí o, ọ̀fọ́n ti wọlé mi o. Olórí burúkú ara ọmọ yìí, ó ti sú mi, ọ̀rọ̀ ẹ ti sú mi, wọ́n sọ fún. Tí fíìmù olórí burúkú tó ń ṣe tí ò bá gbé, kí ló dé tí ò wá bi dúró sí? Ó ta mọ́tò ẹ̀, ó tún wá bẹ̀rẹ̀ sí ní máa tún gbé góòlù tèmi, á tún lọ fi ṣe fíìmù tí ò ní lówó ẹ̀fún jáde. Wọ́n rí wo o ti mu nkan kan ma ṣe eleyi ti gbogbo aye ni ma ko gbaju fun wo funra ara e hello pẹ̀lú ti re ọmọ ode ni ẹ ode ode ọfọ olori buruku ni ẹ o ti wa sinu ile oṣu a kọ mi goolu o ti kọ mi goolu lọ. Kẹ́ ẹ sọ fún ẹ pẹ̀rùtù gidi ni góòlù tó kú abíjọ mo ti ra kan mi wá gbọ́ tó bá jẹ́ ọ̀dọ̀ súlẹ̀ ló kó lọ ní yábà ikú pààyàn méjèèjì o má gbé góòlù mi lọ́ta o ṣọ́ọ̀dẹ sọ́rọ̀ àbọ̀dẹ mọ́nú nǹkan ìwọ́kọ́ ni wọ́n mu sórí ẹ bàjẹ́ ló tún dì náà ìwọ́kọ́ ló mu wo má wọ̀rí mo ń bọ̀ má lọ rìpọ́ọ̀tù ẹ lọ́dọ̀ àwọn sáà wọ́n máa nà ẹ pa ni wà á pọ góòlù yẹn wà á bì ṣó ti gbọ má wọrí òun padà bọ ẹ má bọ má bọ èmi gbá pàdé ẹ lọnà ó dàbọ. ṣá kò sí nǹkan tó fẹ́ ṣe mi nílì láti gbé báàgì mi ṣáàjẹ máa lọ lórí burúkú ọmọ olè. Abimu, why you do me like this? How come? Mo ti sọ fún ẹ gbogbo owó tí mo jẹ mo máa fún ẹ o wàá láì máa fún ẹ kò mú mi lọ sọdọ action kí tẹ gbọ ọjà kó sọjà ni olè ó ó dẹ mọ pé tí màá jẹ ọjà orí mi ò kí ń pé mi ń wà òkè jọ nítorí ọlọ. Wo pèmísì rẹ pèmísì rẹ mi ò lówó tí mo fẹ́ fún ẹ kí ló tó ń ṣe bálabàlà báyìí náà àwọn ò kí ń jọjà bí wọ́n ṣe ń jẹ́ yìí o gbọ́dọ̀ mọ géèjì ara ẹ̀ náà tó bá jẹ níjẹkújẹ ó máa padà jẹ́ lásìn ìwọ ojú ni stargẹ ìwọ tó jẹ pé gbogbo àwa ọkọ mi gan òkè báyìí láti máa ń wù ẹ pé òkè àfẹ dàbí ìwọ o kò mọ ayé ara ẹ o kò bàjẹ o kò sọrọ ẹ di yamayama wa ń gbẹnu gẹtọ omi bàbá wọn tó ń gbẹnu estate tẹlẹ wọn ó ní láti ronú ayé ara ẹ o ó ní láti ronú kó dẹ mọ bóyá fẹ ṣe ọrọ rẹ èmi ò lówó kankan tó máa wé sí dànù o tó bá jẹ pé èmi tí mo kọ ẹ ní kíní ìkọ èmi tí mo fà á lé ẹ lọ just call one director action ṣì wà nílẹ̀ o acting yẹn pọ̀ lára mi gan o kò sọ pé kọ́kọ́ pè mí tó bá fẹ́ mi lówó yẹn mi àkọ́kọ́ owó yẹn mi àkọ́kọ́ fún yẹn àkọ́kọ́ fi jọjà màkọ́ lọ́ máa ṣáyé art fún ọ o understand. Àbọ̀ dẹ̀ lélẹ̀ mi acting wà lára ẹ̀ gbogbo yẹn ń ṣe rádaràda bóyá ló mọ̀ pé gbogbo acting ara ẹ̀ gbogbo ẹ̀ pátápátá gbogbo ẹ̀ ló ti jones. Ayé ẹ̀ ti bàjẹ́ kọjá normal na o ti ba life ara ẹ jẹ o ti ruin life ara ẹ o ti ṣayé báṣubàṣu. Àwọn ọmọ yìí náà ṣe bá rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi lọ́nà bọ̀wọ́ iná nà mí pa bọ̀wọ́ lẹ́gàá yẹn màá ní sẹ́ eléyìísẹ́ ó fa yé. Fi ara ẹ burúkú balẹ̀ ṣó ti gbọ́ ó yá farabalẹ̀ ṣàlàyé kí ló ṣẹlẹ̀ sí ẹ. Àwọn àlàgà yẹn ó lọ bá ojú ayé jẹ́ ni o gbogbo iléeṣẹ́ mi ló fọ́ pa ó fọ́ gbogbo ẹ ojú bẹ́ẹ̀ni gan sẹ́ ó tún dàrú sẹ́ tẹ bá mọ ọkọ tó ti ṣe fún mi àdìẹ́ ni ó lọ kọ́ àwọn bọ́ìsì wa wọ́n ná mi ó fẹ́ ná mi gbogbo ayé mi wọ́n ti ná mi fi ṣe wà ayé mi kọ́ ọmọ dúró yìí o èmi kọ́ lẹ́ rí o ẹ ní láti jà fún mi o wọ́n ní kò sẹ́ tó fẹ́ kúnkún. O wa tun ni káwọn bọ́ìsì ẹ lu ẹ. Ó ná mi sẹ́. Abuse náà pẹ́rù nǹkan báyẹn. Mo dẹ̀ ẹ́ tiẹ̀ láyé mi kọ́kùnrin máa abuse obìnrin. Mo ti wà láìwọ́ kọ́ ló máa sọ fún mi pé kí n kún fẹ́ náà. Èmi máa ẹ́ ti ṣí ti láyé mi. Dàdé ẹ̀ lè jà ó ní màmá tó gbẹ́kẹ̀lé.
Lo se ra da da gbogbo training to je lati je ori buruku na lo fi n babo o lo ka omo lomo o lo gbo o gbo mo nipa ko o wa fo mo lowo se asukaka so ba n gbo fe o wa ni padu ni se elese aduri yeye o ye ko pa idaru sibe alaye omo yen omo elemi na I don't care na no be today o ti pe gan lori awo mi o se ni alaye na bo jiro omo yen aduri be gan ni aduri be ni alaye fun kon be na so kon ni se inu we mo tin ko bo ni alaye so to ro na o ba je o action solo o de tun gbo won lenu ah action wa wa o tin be o o tin be o o tin be o le jo tin be gidi ko alaye mo gba fun o sha mo na mo gba lati de mo gba fun emi o be ara alaye wa alaye omo ele ele mo le mi lowo de ni ki ma toju ele so fun mi na bi wa di nkan mi leni ni eyin ah ti were ba lo titi ti mo ri pe were yen ni ku fire kun to balance dada ko ni kokon se ma ni ko sumo were ngba ti mi o gbo polo opolo ti e lo ma lo pe were ni o le bu ege so fe gbo wo bi wo bi wo bi omo ti wa se pelu gbeje ti wa lo wa lo police station wa lo report are wa je ko mo ke kokon sele nbe o ko ye o nko to wa dis police station wa ko statement wa ko gbe kilo sele wa so ru se do nse ipo nta gbo o de ta oja so ye nsi wa gbere olopa bi meji wa wa tele e lo be o titan o lo ti wa do ni ye ato ato ye ato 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 Mommy, se mi so wa koko ma wa sinu ile to ba mu golu mi wa afoye ki lo nse omo ibayi ki lo nse to nse rada rada ta lo nde mo ro fun ba mi ko golu mi o ma lu e te mo nu ile yi o ta lo pretend fun I'm sick abe ma wuru omo isa mommy ati femi ti ko wa all right bye boya ka gbon lo hospital are wo yake n gbo no mi o lo hospital mommy eba mi lo si gbera awa junction ebere onile abi action onile
ọbẹ méjì. Ọbẹ méjì. Mo ní kí mo ṣẹ̀ sí ibẹ̀ ni. Mo ní ewé dún bí bàá ti gbẹ̀ jì. Mami, she's good. Onílé, ọbẹ méjì. Onílé, ṣé bàbá onílé ẹ̀? Kò gbalé lọ́dọ̀ òun. Mami, ẹ bá mi lọ sí ẹ̀rọ junction. Ẹ bá débẹ̀ bèrè onílé. Reaction. Ọbẹ méjì ní kẹra fún mi. Tí bá ti lọ, mọ́ mi máa wà òkè. I'm dying. Wo lọ mú kọ́kọ́rọ́ mọ́tò wá. I'm dying. Ọbẹ̀ méjì. Mọ́ mi fẹ́. Àwọn wèrè ló ń jọ́ lọ́bẹ̀ ọmọ yìí. Dying. Dying. Má jẹ̀bi àwọn onífíìmù náà ti tawọ́ sọmọ yìí lára wọn. Mọ́mí. Ìdán ṣàánú mi. Bàbá mi ẹ káàsọ̀. Ẹ jọ ẹ onílé ni mò ń béèrè. Bàbá ilé jò. Àbí Ashon. Kó sì lọ jáde wọ́n ní wẹ́rẹ́. Ẹlẹ́bẹ̀ máa dá bàbá mi. Ẹ kọ́ ẹgbẹ́ máa jáde. Ẹ jọ bàbá mi ẹ ní rí ìdààmú òkè mi. Ìjà yóò dáná. Ìdààmú òrò ẹ wá kiri. Ọmọ mi ẹ ṣe ọmọ mi ló ní kí wọ́n bá wọn ra ọbẹ̀ méjèèjì wa. Mo ṣe gbé kúlẹ̀ wa. Wọ́n dẹ̀ lónílé ló ń ta bí. Ẹ sọ kíá. Ẹ òun ló sọ yìí pé nǹkan ń ṣe òun pé òun sick ó ní bà. Ó wá ní tí n bá ti sọ fún bọ̀dá Ashon pé ọbẹ̀ méjèèjì. Pé àbí kí n sọ fún wọn pé n bá sọ fún onílé náà pé ọbẹ̀ méjèèjì pé wọ́n á bù sí bí màá dẹ̀ wá. Tó ní ṣe ni ó mọ̀ ń ṣe báyìí. Ó máa. Ṣé àtọmọ ẹyún yẹn ló ti jọ́gọ̀ yìí? Onígbàgbàna. Ìmọ̀lọ́gbìn dàgbàna. Ó máa ń wọlé jáde bọ̀ ń gba ọ̀pọ̀ ó gbé tẹ́nu ìṣẹ́ báyìí. Onígbàna lọ́gbọ̀n ni ó máa ń kọjá. Mo yé ṣe ni wọ́n bá ṣe ni. Ó dárò. Ẹgbẹ́gbẹ́ àwọn agbẹ́ tó àwọn agbẹ́ tó ni. Yé ọmọ ti ba tèmi jẹ́. Ẹgbẹ́gbẹ́ Ok, má ṣe o. Ajá wa o. Ọlọ́run. Ọmọ mi ti ń ṣá o. Ẹ para ẹ. Pa ń pa. Ṣé o ṣe jẹ́ kí n bọ́lé? Jẹ́ n bọ́lé? Ayé mi o. Ọmọ mi o. Mo le. Dókítà wà ráńdì. Ẹjẹ̀ bá mi jọ. Ẹ bá mi ṣe sánú mi. Mo dárọ̀. Ẹ bá mi gbé. Nọ́ọ̀sì ẹ sánú mi. Ẹ bá wò mí rùn. Ó sì jẹ́ mi. Ayé mi o. Ayé mi fún bó ṣe wà yìí. Ẹ lè rí mi báyìí kí n tọ́ṣẹ sí o. Mi mọ bó ṣe ń rí lẹ́nu. Dèbí ọ̀ma náà fún agbó àbúgbà kòkéè. Padà ṣẹ̀rí kòkéè nìkan kọ́ lọ́mọ inú. Àwọn ẹ̀gbọ́n olówó tó lè pa ní láti. Táwọn tó bá ti kọ́ máa du wọlé mọ́ táwọn kan á gbẹ̀ yìí ló wọlé. Ẹlẹ́dàá mi. Sámi. Mo dẹ̀ sọ fún yín, mo pè yín lórí fóònù, mo sọ̀rọ̀ ọmọ yín, mo sọ fún yín sì sámi. Ṣé rántí? Ṣẹ̀rí, àwọn oògùn táwọn ọmọdé sì ń lò kiri nìyẹn. Bí ká máa lo oògùn tó ṣe fẹ́ ṣe, tó ṣe fajá. Ọ̀dẹ̀ láǹfààní kankan tó ń ṣe lára rẹ̀. By the way, madam, àwa ti gbìyànjú nǹkan táwa lè ṣe. Gbogbo medication staff wọ́n sìn, o máa try láti bring her down. Àwa gbádùn. Madam, táyà bá balẹ̀ tán. Àwa rẹ̀ fẹ́ yín lọ sí psychiatrist. Ọba wèrè. Mo dẹ̀ sọ fún yín, mo tọ́ mo pẹ́pẹ́pẹ́. Àwa mi nílò. Torí ọjọ́ ọ̀la mi rè. Pẹ̀mí sí rèé.
ni mo se fun e ma se bayi fun de aye mi jobo yi anu mi janu mi ko si baba ko se ti koko mo je si mo lo se tori yi ni mo se se o sa mi e buku o e buku o mo de so fun yin ke moju ta won mo yi e bi mo meji e le to wo ise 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 ma ji la gba ro da le ise ina yi olorun mi pe tori ti won na mo ye se omo e na ni won bi won na ye ko ba mi moju ta a mi ye le ti mo ni se si sa e ma lo lati lati aro da le e ma ni se ise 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 ni gbogbo e se sa ba yin tori o na Doctor lo ma gbadun abo aro no ko wa lo aro abi yaga won e wa pe won be la lo o ni mo ki mo mi mo so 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 mo wi to mo wi to ta mo so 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 olohun paja olohun paja a je ni sera e a je ni sera e olohun se niyan olohun se niyan gonga shu odidare boti gbanto na lo che gato Gangashu odidara namo halelelua o se bori bi be loku ori fifa cha o ti tori pori nfani a o bere ni lori ni aba wa gbo de bai mo se khomuro bu to tori bo mi gbono uru hera Avara we Dulu me ki avara we avara we mani avara we rato madra ofoju ina kotodo wa mole iwu rato madra ofoju ina kotodo wa mole sa teri e odede doge ninu ti tariro lati ko o ila teri e odede doge